kíkú máa pa ẹ́ Àkànbí Àkànbí, kàrùn máa ṣe ẹ́ Àkànbí Àkànbí, kíkú máa pa ẹ́ kó lulẹ̀ ìpẹ́, kàrùn máa ṣe ẹ́ Àkànbí Àkànbí. Bá mi kálá Àkànbí o, Àkànbí o, ọmọ lọ́jọ́ bí tó ní mo ní ó gbéra lẹ́ odidi ọdún ẹ̀ lóde. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tó lóhùn ó gbóhùn mi ròkun, ẹ̀fúùfù lẹ́lẹ́ tó lóhùn ó gbóhùn mi rọ̀ṣà. Ó sì dákun mọ́ gbèrò ọ̀sà mọ́, mo lẹ́ni tí mo fẹ́ fi kí Olúwa dá mi láre. Àkànbí ṣe bí wọ́n náà ni mò ń kí wọn ọdún ẹ̀ lóde. Ọdọọdún ni láńsọ lógúnlógún o, ọdọọdún lẹ́wà ń wá o, ọdọọdún báyìí la ó mọ rí ọwọ́ bí ìran. Orí ajé ògbó bí olúgbógbó ti rí gbó o, kó o gbó bí olúgbógbó ti rí gbó, kó o tún wá gbó bí àwọn àgbà kan èyí tó fọmọ ìwúṣọ òǹdè ọ̀hún ní ìjọsí. Àkànbí o, mo pé igbá ilé rẹ̀ léni, àwo ilé rẹ̀ léni, iwájú iwájú o, iwájú iwájú lọ́pọ̀ ibi tí ń rẹ́ sí o. Ayọ̀mídé o, iwájú iwájú ló mọ̀ lọ, ìwọ ò máa ní rílẹ̀ ọ́n sì mọ̀ ọ̀gá ni. Ara pápá là ń bẹ́ẹ̀ tó, ibi kìjàkìjà là ń bẹ́ẹ̀ ṣin. Òjòjò wá níṣòwò kó má lè nájà kókókó lárọ̀ tá ń lé. Ọmọ ọbẹ̀ ní ìran ọbẹ̀ níbẹ̀ sú, kókókó lára rẹ̀ ó sì mọ̀lẹ́ ni. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba, ẹ̀gbọ́n rẹ̀ tó mọ rírì rẹ̀ lóní wá mọ̀ kí ọ lóní gbé ìjẹgbẹ́jọ wípé òkú ọdún. Àríkẹ́ Adé Dọ́kásì lóní wá bóun káàbùrò òun wípé òkú ọdún. Ó lọ́mọ yábì rẹ̀ ṣọ̀wọ́n nílé ayé, ó ní kó pẹ́ láyé kọrin kése, kó fọwọ́ pawú, kó fèrègì jòbí. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba, Alákànbí ìlọ́wádìí ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Ọmọ Ifẹ̀ ọ̀dàn dákun mọ́ gbọ́ o, ọmọ àpẹ̀rán ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ sọ pé mọ́ ní sólókè bẹ̀ yẹn ni. Mẹ́bí wọ́n lọ́mọ olómù lápẹ̀rán o, ìwọ lọ́mọ olómù lápẹ̀rán, ọmọ ọlọ́run lágbogbo. Àsìgbà tí ń bẹ lọ́nà tó mú, ìwọ sì mí kémi sí ọ. Lọ́mọ olómù ṣètàlẹ́ filẹ̀ mọ́ lọ́jọ́ ọjọ́sí, ni wọ́n fi dán máa sìngbà lọ́nà tó mú. Èwú yẹn wọ́n fi dómù wọn dọ̀tún, àṣẹ̀ṣẹ̀ ìgún yẹn wọ́n fi dómù wọn dọ̀tún bá ń tẹ́. Ìwọ́jọ́ tún gbéwù dèmí, èwú yẹn wá ṣe bẹ́ẹ̀ ó gbà yìí ó jọ sùn lọ nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Mẹ́bí wọ́n lọ́mọ òmú ìmọ̀ọ́sẹ̀ ọmọ àbọ̀rọ̀kọ̀ là, ọmọ àbọ̀rọ̀kọ̀ lówó lọ́wọ́. Bàbá tí kì í gbowó o, bẹ́ẹ̀ ni wọ́n ẹgbọ̀fẹ́ nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Mẹ́bí owó ńláńláńláńlá, aṣọ ńláńláńláńlá ni bàbá yín fi fẹ́ ni. Àkànbí mo pé ọmọ hàn gbọ́, mo pé béwúrẹ́ dúdú bá sọnù lómù, bàbá yín ni ẹ mọ́ fi lọ mí. Àní bí àgùntàn bọ̀lọ́jọ́ kan bá sọnù lómù, bàbá yín ni ẹ mọ́ fi lọ wọ́n. Torí bàbá tí kì í ṣẹgbẹ́ gbẹ̀ràngbẹ̀ràn, bó bá wá jẹ́ obìnrin kan rọ̀ gbọ́dọ̀, tó pupa tó dùn rí, tó ń tàdí rékèrékè, tàbí tó sún wá dúdú bí ìkóró òsìn, tó tún sìn gbọ́lẹ̀ ló sọnù lómù. Bàbá yín ni ẹ mọ́mọ́ ẹlẹ́sẹ̀ wá, ẹlẹ́sìn ní kẹ́ wá rán pé bàbá yín, torí ilé yín lọ́mọ wá ti ṣeré oge. Òmò ìmọ̀ọ́sẹ̀ ọmọ àpèwò sáyẹ́ǹsì ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Olúwa dá mi láre mo ló kú ọdún, Jésè mo ló ṣe kó àṣeyẹ ni. Ayọ̀mídé ìwọ ò wá ní báwọn fọdẹ lè ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba, oúnjẹ tán bá rí ta ní nǹkan ní wíkí ọlọ́tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́, Habibulahi tara ìfẹ́, Àkànní Akéwì, àgbáyé lórúkọ tèmi.